Emeta. Aye dende itapa wo. Mo pe lẹ́ẹ̀mejì. Oni mo pe lẹ́ẹ̀mẹ́ta. Ti kan. Kí sande owó sí ibo. Èmi ò lè sọ. Alhaji ma ti bínú la kọjá abo. Tó lẹ́yìn náà ti ṣeré. Tó nǹkan bàjẹ́ lánàá sọ fún mi. Engine méjìlá ni. Ọ̀gá ogun ti ń jà yín. Ogun bo wọ́n ti ń ṣe yín. Wọ́n tàná bàjẹ́. Sì tún ṣe. Tòun náà tún bàjẹ́. Ọjọ́ máa lajú láàjí tún pé ìpín ká tún máa ṣe kíni ká tún máa lajú mọ́ káwọn bá gbowó àwọn. Yọ̀rẹ̀ nínú ọmọ ìyá ṣúgà. Ṣòlì bí ṣọlẹ̀ sí látọwọ́ ìjọba wà. It's just Jinx the Beats Magician. Kìràkìtà dọ́là. Orúkọ burúkú ló sàn ló ìjà dọ́là. Ẹ̀ka ìsìn jẹjẹ o, ẹ̀sán gbẹjà o. Kìràkìtà dọ́là. Orúkọ burúkú ló sàn ló ìjà dọ́là. Ẹ̀ka ìsìn gbẹjà ẹ̀sán jẹjẹ o. Yé orúkọ owó, orúkọ owó. Ọ̀gá Saka. Ọ̀gá ẹ̀ fún mi. Apò eré wa. Ẹ̀fọ́ ọ̀gá ẹ̀ fún. Apò eré. Nǹkan ayọ̀ ti dé. Apò eré. Sẹ́ẹ̀rì ìjọba. Ẹ̀fọ́ bẹ̀. Títí ìṣiṣẹ́. Wọ́n sà ń lajú lọ fẹ́rẹ́rẹ́ láàárọ̀ yìí. Ọdúnkù. Ẹ̀rọ ìjọba ń ṣiṣẹ́. Ẹni ṣiṣẹ́. Inú mi sáà ń dùn ni pé ẹ̀rọ ìjọba ń ṣiṣẹ́ o. Bàdá òkú mi jáde. Ẹ̀rọ pé dẹ́rọ rẹ̀ ìjọba gbà dẹ́rọ òṣìṣẹ́ là ń ṣiṣẹ́ bàdá òṣìṣẹ́ àwọn òṣìṣẹ́ mọ́nú àwọn àgbà fún mi. Ọdúnkù inú rẹ̀ wá ń dùn pé àṣìṣẹ́. Àwọn arẹ́sì ni. Inú rẹ̀ ń dùn pé àrẹ́sì. Àtijọ́ tó ti mú ọdọ́dọ̀ mi mo ti mọ̀ pé èlé jèrè rẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ òjèrè ara rẹ ni. Ọdúnkù tó ní bó ṣe ń bá bọ̀ yìí. Ó gbọ́dọ̀ jẹ́ pé nígbà tí àkọ́bí rẹ bá ń ṣèyàwó ìjọ ọ̀nà tó kiri lọ́dọ̀. Kí ẹ̀fọ́ rẹ̀ yìí ni ìjọba. Ẹ̀rọ wọn ti ṣiṣẹ́. Wọ́n ti la káńtà bí méjì láàárọ̀ díẹ̀ láàárọ̀ yìí. Àbájọ. Kódà àwọn kan tó gbé ọ̀lọ́wọ́ sọ́ọ̀bù yìí mo ní àwọn olè ṣiṣẹ́ sí wa. Alábọ̀dé ni ọ́. Mọ̀rúfù kì í ṣe ọmọ rẹ. Ìjọba ṣiṣẹ́ àwọn òrìṣẹ́ ṣe inú rẹ̀ sì ń dùn sí. Àáfà tó wá níyàn ó mu ni o ọmọ tiẹ̀ ò ní òní jẹ tíra. Mọ̀rúfù wo ibi sọ́ọ̀bù ibi gbóná mọ́. Mo ti gbọ́. Ìjọba ta ló bá ẹ ṣe? Ibo ló ti kó? Ìmọ̀lélẹ́jọ́ Ìyẹn ti wá di àtúntò báyìí. Ọbẹ̀ mi ti wá di àtúnṣe. Jẹ́ kọ́rẹ́ mi. Dòró. Dòró. Ẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀ ọjọ́ olúwa rẹ̀ pọ̀ jàre ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀ ni ẹ ṣàjẹ́ sórí ibi tẹ̀lé ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀. Lémi náà ṣẹ̀rí. Ẹ dáhùn ìjọba ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀ ṣé wàá yín oúnjẹ jẹ. Gbogbo oúnjẹ rẹ fún ọmọ ẹgbẹ́ náà. Ẹ mọ̀ bínú ẹ sáré tètè. Títa ni mo bínú, ó wà sọ mí dáwọn ọmọ iṣẹ́ tó ń rí fún bíyà. Ẹ̀jẹ̀ sórí ibi tẹ̀lé Ṣé nítorí pé àwọn ọ̀gá kọ̀ọ̀kan ti ń bọ́ ṣeré náà gbọ́n wá ní mọ̀ ara rẹ̀. Lọ́mọ tèmi nínú ọgbà yóò. Yẹ́yìn ní kẹ́ ẹ mọ̀ sọ. Ẹ̀yìn tí ń bá sọ inú nǹkan. Yẹ́yìn ní kẹ́ ẹ mọ̀ sọ. Lémi náà ló ń bá sọ̀rọ̀ ló ń lé dúró. Ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀ ọjọ́ olúwa rẹ̀ pọ̀ jàre tẹ̀ǹtẹ̀nu mọ́rọ̀ kan náà ẹ̀ sì jẹ́ o. Ọ̀gá mi o Ọlọ́run jẹ́ ọpẹ́ mi rè ogún fún mi o tẹ̀lifá mẹ́wàá kí ni ṣe. Gbèsè tó jẹ́ o ti sọ́ọ̀dù tó tún ti náwó mú búrẹ́dì. Ṣé ilẹ̀ fún ní ó dàgbà kọ́ máa fún mi náà bóun ní kàn fún mi fúnra ẹ̀. Àṣàbí o fún mi lápàlẹ́ o mo jókòó bí o sì bọ́ ọmọ ṣeré ṣé bó ti yẹ kó mọ̀ ṣe nu. Ẹ wọ ọ̀gá ìgbàgbé àpọ́nlé tí yín o ẹ bọ́ ọmọdé sọ̀rọ̀ o sẹ́rí tó ń ṣe báyìí mi ń gbèsè. ní ìwọ níwèé tó ń ṣe báyìí ní sọ̀gá ẹ̀rọ ìdákọ́ dẹ̀ ń wẹ̀
èwo ni wèrè tó ń ṣe fún mi báyìí sí. gbé kan elétí standing bíi ewé kókò èmi ló ń bá sọ̀rọ̀ báwọn àgbà. ìbú ló gbé wá. Àsákì ìfẹ́ bẹ́ẹ̀ o ìfẹ́ bó ṣe é ṣe o ọmọ máa ń tọrọ àlùbáríkà ni o orí pọ́nmọ̀ yìí kéré sí ọ ni. èyí ni kẹ́ ẹ mọ̀ sọ kó ló ń lẹ́pọ̀n bíi fìlà gbà kó. ọ̀rọ̀ ọmọ iná. ṣé rí gbogbo ìtẹ́ǹsọ yìí kẹ́ ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ o ọmọ wèrè ẹ̀ lẹ́ fún ní sáǹsì náà ọmọ tẹ́lẹ̀ kọ́ ẹ̀kọ́ sí níìsì eléyìí ibùdó àgbẹ̀ pupa tó pupa lásán pupa lọ́kàjẹ̀ kọ́ mọ́ ọjọ́ pé bóyá pé wọ́n mọ̀ pè lóbìn bó ti wà níìsì tó má fi lè kún rẹ̀ sí dúdú wà láàyà lọ́jọ́ tẹ́fẹ́ mọ̀ fi èmi wéwèrè léyìí ẹ̀rí mi látòkèdè lẹ̀. àyà ò lè bú mi ní olè bọ́gà mi o àyà pupa tó bá yí bú mi èmi gbà tèmi bọ̀ ọ̀gá tó afọ́gá tó ti wà níìsì sọ̀rọ̀ káyà lọ àtijọ́ mọ́ wètè wèrè ọ̀rẹ́ farawé àwọn tó wà ní unity gba ara kìíní ẹ̀yin tẹ́ gbọ́ òsì lẹ́ńsẹ̀ kí lùsọ́ mẹ́lì wèrè tí bá jábọ̀ àbá yọ̀ wá kun ètè wèrè tó gbé wálé ayé yóò kun sí pupa ìlà wèrè yóò ọkọ̀ pọ́n rí ó di fún wa pé ó kún ọ́ bí ẹ sí. Àsákì bojú rẹ̀ jẹ́ sẹ́ni kankan gan. kó bojú rẹ̀ jẹ́ ìgbà tó jẹ́ pé irú kankan ní kó bojú rẹ̀ jẹ́. ẹ̀ ní láàkà yìí méjì ẹ̀yìn àtàjẹ́ ké eríkà kan ní ẹ̀yìn láàkà ọ̀fẹ́ gbé èrè ọ̀rọ̀ náà dùn èrè kò ní kankan tó mi máa ń ní. ìgbà tó jẹ́ pé gbogbo eléyìí ẹ̀wẹ̀ ní wèrè. gbọ́ sí kò sí kó wọn á jù mí wọn kò fáírọ́ọ̀sì lọ. ọ̀gá ibà yọ̀ dàrú o ibà yìí díje rẹ̀ bàjẹ́ wọ́n fi bá báyìí àwọn mẹ́rù ẹ̀wù ọ̀tọ̀ sọ́dún mi fọ́ mẹ́rù ní ilé àbí jẹ́ náà ní tiẹ̀ sẹ́ẹ̀rí. mo lọ́lọ́ fẹ́ nu gbogbo ẹ̀ lámì náà. èyí ìyá abubu ni mo yí ká èmi ni olóró fẹ́ sáàbí kí ni tọ̀hún sí o. gbogbo àbí kí ni mo kó ọkọ̀ tiẹ̀ wo ti wá rọ̀kọ̀ gidi jẹ́ báyìí ní kọ́kọ́ máa ń jẹ káàdì ọ̀gá. ọ̀ lágbàlagbà ń lé ní wọ́n ló fọ́ mi yí lífà ìjọ wọn mú toko déédéé òbí máa rẹ́spẹ̀tì rẹ̀ fẹ́mi náà dàgbò wọ́n bàbá ní. ojú eré ibú owó ìjàgbó bọ̀ bẹ́ẹ̀ jàgbó ọdún kan jẹ̀dí ní ọ̀pá yín. jẹ̀dí ní ọ̀pá àwọn bàbá rẹ̀ lé eléyìí fún bọ̀lọ́mọ yìí sẹ́gbà táwọn ọ̀gá yìí ti wá ń bọ̀ ọtún mọ́ bẹ́ẹ̀ rẹ̀ burú fa wọ́n tẹ láì fi rẹ̀. wọ́n kọ́kọ́ ní sùúrù torí ètò sáwọ́ láti èkó tó gẹrun eré ibú bọ̀ bẹ́ẹ̀ bá ti sáré èkó báyìí àti kẹ́ gbá rìn ìdálẹ̀ wọ́n ní mbáwí. kò ní búwá rẹ̀ kókó máa ṣe níwálé ọ̀gá mi mọ́. ó dà bóyá pé wọ́n ti gbé. bíbá sọ̀rọ̀ sí mi sọ yẹ kó tọ́ sẹ́nu tiẹ̀ sọ yẹ kó tọ́ sẹ́nu rẹ̀ kí ní bá mú dóko dé tó mú darí oko lánàá. ọmọ àgbà bọ́ ọmọ mọ́gbà. lọ́ọ́ ń gbá mi lẹ́mìí mi rí yẹn fúnra rẹ̀ rẹ̀. ọ̀yá fún lágbo. déndé gidi láàárọ̀ nílé. ní sùúrù kọ́ mélòó lọ́mọ tó ń ta màmá yẹn náà màmá tó máa ń tà fún wa àwọn yàtà lè má pàtó mọ́ ọ̀pẹ́ yìí. wọ́n lè rówó máa lè àpò kan tó ń gbà lówó oúnjẹ àwọn ọmọ ọlọ́sọ̀mọ̀ gba àpò kankan mọ́ lérò. orí ẹ ò pé àwọn tí kúrú ní rájílájí tọ́ ọ̀gbọ́gà làwọn ó fún 5,000. ọ̀sán dà wá sí. ọmọ òbò. àwọn òní. àwọn olówó ní ìrajà sí à. bó lọ fẹnu ya adìẹ sí wọn ròyìn rẹ. sẹ́yìn ara wa ló ti yọ owó kọ́ mú yọ owó pátá ni. kákùn sí àfilẹ wọn ròyìn wọn dá ní bó ṣe fẹ́ pa ìyá rẹ̀ ọmọ ńlá ńlá ọmọdé ẹ̀rọ. orí sákúlà. àìrọ́kọ́dọ̀ ló pa ìyá rẹ̀. ó lè làwọn ní bó ṣe fún ìyá tèmi àìrọ́kọ́dọ̀ ló pa ìyá rẹ̀. wọ́n gbọ́ ọ̀nà kan. ọ̀gbẹ́ni lọ́jọ́ mi lójú lọ́rọ̀ múlíkà. ẹ mú dání mú. kí múlíkà máa nílá káàdì kúnlẹ̀ bó ṣe gbé fún ọ náà nù. ṣé kò kúnlẹ̀ fún ọ. kò kúnlẹ̀. àgbà àwọn máa fi bímọ ilé ọ wọn bá bímọ ilé ọ ìrọ̀lẹ́ tẹ̀ mọ́tò bọ́tẹ́lẹ̀ kan. kú ni ìwọ náà fẹ́ ṣe ń bẹ̀ gbogbo tó di ayé àwọn ọmọ òsì. òun dà. lọ́dọ̀ tó ní bí fáírọ́ọ̀sì ti wọnú rẹ̀. àná iye mi ti lọ mọ́bù wọ́n ti mú iye mi lọ. méjì sáà ti tẹ́sí bá ń gbé kọ́. ibi bí ìsọba kó náà pé kó ṣe bí tó lè mọ wá mi wá náà. ṣé ìsọfún mi àtẹjọ sọ nìyẹn. mo kàn fẹ́ sọ nílẹ̀ nínú sọ́mi yìí o. n tó ń bọ̀ kí n jòkó díẹ̀ kalẹ̀ débẹ̀ yẹn tí mo ti kó ẹni ti papọ̀ mo tàbí ṣe gidigidi. mo wá retí ẹ̀ kó fẹ́ di wá fi mi ti sọ mo kàn jòkó sílẹ̀ yẹn kàn náà tì mí rí ẹ. nígbà tó kó bẹ́ẹ̀ ni mo sùn lọ́jọ́ yẹn. ìgbà tí n ti wá yẹn ó ti mọ ó di ẹ kó yẹ pé mo bí sí ni. ọmọ ọba tó tẹlẹ ọmọ tó ní títa mọ́ lóòrùn tó bá ti parí jẹ́ ní ìsìn rẹ̀. ìgbàgbọ́ tí mo wà ń tẹ̀lé lọ́dún mo jẹun kalẹ̀ sílẹ̀ tí mo kọ́ náà
ṣé mo ti gbà ẹ̀kọ́ pawọ́ fún ẹrí pé mò ń bọ̀ ni. ọ̀gbẹ́ni mi wá ó wá jíjà tó ọjà mi tó ti lé ó wá gírísì ní àjò kára bí wà bó ṣe máa ń ṣe létí mọ́rú ẹ̀. ó jẹ́ ti wà lára tèmi náà tẹ́lẹ̀. kò bó ṣe máa ń kó wa rẹ̀ má ṣe yàmàyàmá lé mi o. ọlá pé mo bísí ni bá dé. ẹ jù mọ́ wa kí ló ṣẹlẹ̀. ètò dì mọ́ sórí pé náà ọjà láwa ní. àmọ́ wọ́n tẹ̀. máa kú tiẹ̀ o tó bá wá ju wàhálà o àbí máa wọ ọ̀tún ọjà. olórí burúkú ló ń gbogbo kó bá mi àrí. olórí burúkú orí pé gbogbo ẹ̀ ń bàjẹ́ mútọ́jọ́ ẹ̀rọ òṣìṣẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ni ẹlẹ́gẹ̀ẹ́jì wọ́n ló gúndé ó ya àdébáwò kì í ṣe nínú wọn sọ fún mi ò gbà kí tó ákàlù àdí kó tún pé rí ju ẹlẹ́gẹ̀ẹ́jì bá mi. lọ́sùn kó wẹ̀ kálẹ̀ ó tó bá ti wà kó sí gbogbo ẹlẹ́mú ń bọ̀ wá. Dorcas. Oh wow, okay. Báwo ni everything? ọmọ wa. Dorcas wá. Kí ló ṣe ojú yóò fani mọ́ra? Kí ló ṣe? Má sọ fún mi kó wá okay. With this what I'm seeing, kó wá okay rárá kí ló ṣẹlẹ̀? Kò sí ọ̀rọ̀ ká mọ̀ nípa nípa. Dorcas wá. Ó lè bá mi sọ̀rọ̀. Ó ṣàmọ̀ bí mo ṣe jẹ́ sí ẹ. Ẹ wò mí inú ń bí mi bí mo ṣe wà yìí. Inú ń bí mi o wà láìtàlá. O ṣòrí. Má bínú. Àti pé kí ló dánú bí ẹ? Ẹ ń dájọba lónìí. Ṣé látọjọ́ tí bá ti mọ̀ fà á máa fi mí sí ìsìnkú. Kò sí ní tàbí máa dé mi kì í sí wà. A kàn dílé mi pàrọ̀ mi máa lọ hang out nítorí ẹ̀. Á dílé mi síta ní nǹkan tí mo ṣe fún un. Ó dẹ̀ tó sọ fún mi pé mo á bá mi. Mo tún lọ bá náà nísìn. Ó tún kí lọ jòkó níbi kan kalẹ̀. Máa lọ hang out nítorí ẹ̀ mi lọ ní. Tó ń kí ló gbólé yìí. Ṣòwárí Dorcas. Wọ́n náà kúkú mọ iṣẹ́ tá à ń ṣe yìí. Kò fàyè lẹ̀ ni kò kí ṣe pé kò nífẹ̀ẹ́ o. Wàrà ò sí lónìí ni wàrà ń bọ̀ wá ṣẹ́kù ló wá dọ̀la. Jẹ́ kí ìjọba ṣiṣẹ́ ń sìn tó léegun ẹ̀ kó ṣiṣẹ́ ó lè fi tọ́jú ẹ. Wọ́n náà kúkú mọ̀ pé owó làwọn ń fẹ́. Ẹ ṣọ́ ọ̀pọ̀ tí ìjọba láti ṣiṣẹ́ dáadáa tó bá wá fi tọ́jú. Ìjọba ó lọ́ọ̀bù ẹ dákú ó lọ́ọ̀bù ẹ bàjẹ́. Kò ṣú lọ́ọ̀kì mi náà. Wo ṣáàṣì fọkànbalẹ̀ farabalẹ̀ ó ti bá farabalẹ̀ àrí ok. Kò ní ìdààmú. Kò dẹ̀ wá ní Dorcas. ẹ ṣe bàbá yìí. Amikile. Má gbọ́. Àmọ́ gbogbo orí lẹ́lẹ́jọ́ o, ṣèbó orí lẹ́lẹ́jọ́ o, orí lẹ́lẹ́jọ́ o. Torí ìjà dọ́là o, ìjà dọ́là o, torí ìjà dọ́là o, ìjà dọ́là o. Ṣèbó orí ẹni ló mẹ́ni tó máa la, orí ló mọ̀ lọ́rọ̀ ó dọ́là o. Ìjọba oko wà ló lè sọ sí ìrètí o lónà fi kọ́gbọ́n o yẹ̀yẹ́. Pé ìràkìtà dọ́là orúkọ burúkú ló sọ ní ìjà dọ́là. Ẹ̀ka ìsìn jẹ́jẹ́ o ẹ̀sán gbẹ́jẹ́ o.